sẹ wọnú na yẹ wọnú kyeràn màní ẹní hwẹhin wọn mìràn n'akyi cpp múnu òfìrè àfẹ òwurakwẹkù bákò nsó kasamá gánà màmpẹnyin nànà àdò ẹnu sọ wọn nyàwó ní ọmrà ẹnà ọsẹ òwurakwẹsì practice kasamá ndc amanyọkọ nọ nà ọbẹ káàkiri ọmọ wọn mú nkyi ọmọ mìràn lọ mọ mìràn ẹnbẹ tẹná wọn mú nàná nù ẹ paati ọmọ tẹ yẹ ẹdẹ tẹtẹ wọn mọ wọn asọre ọmọ sọmú yẹ cpp I'm speaking to Mr. Freddie Blair, comrade. <laughs> comrade Freddie Blair, yes, in the name of President Kwame, come back to your roots. We need you to salvage this republic. I'm talking to Mr. Kweku Baku Jr., who has become a spokesman for President Takufuado mm. and still masquerading as a CPP man. Mm. Comrade Kwakubaku Jr., in the name of Comrade Kwakubaku Sr., and all that is good for Ghana, we are appealing to you. It's time to come back home, Comrade Kwakubaku Jr. That is not all. We are calling on Comrade Kwasi Prat Jr. to stop talking for the NDC and start talking for the CPP. Comrade Kwasi Prat Jr., yes, Sabada, me uncle, no direct. but you must come back to your roots and start looking sharp and speaking for the cpp. Mm. ndc adikasiama president muhammadin ndc you no know, so all the best cpp e be we in the election. that is not all. Mm -hmm. dr akusa dr akusa. Mm -hmm. said their yeah, bareman hun o fe kuku dan mu abene cpp ni dr akusa. wajaya honam enu eni nanu nenu emu nyuura mu. enu mm. o da dr akusa na mu honam still. dr papa kwesi ndum. wan who di npp for di ayewo. yasirawo ada dr. kwesi ndum. this is a call. i am calling to you today dr papa kwesi ndum with inspiration from president kwame nkrumah it is time to come back home mm. we need to save this country from president takufoado and his family and friends and from president jomohama and his family and friends i m mm. calling on samia nkrumah madam samia nkrumah how can you walk away from us mm -hmm. at such a time please it is time to come back home mm. samia oseoba me friend doctor nimoyi towonda nimoyi thomson eradiya nkupo meja yen eni eti honu na paris tenor ye bre yakasa saa. Uh, When is the CPP going to wake up again, please? Mm -hmm. Fellow Ghanaians, we have we have a task at hand. And to oh, And I'll you say this. Yeah, we have so wow. many men who have gone by the roadside and